subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Aye to dojuru ejo aye ko. Isajo aye. Quran lo pa se te da o. Te da o gba. Odi ta ba tele ka to le se mi. Olorun o se won ni gbini gbini. Ka gbe ya soju ona mo amaju. Olorun ju ka gbe sugbe ge lo. Aye to dojuru ki sejo aye. Quran lo pa se te da o gba. Odi ta ba tele ka to le se mi. Olorun ba fun mi legerun aha. Aga aga ko fun mi legerun okan apa le afa mi ni wo si ma se. Awa afa wa o ni raburu. Ele afa wa o ni jiya wa na ti won ko ka ma ma ni ra. Eni ba lo owo ti fi tore. Awo bebe ko owo ohun si ma po si ahun ti o ba le na bo ba le ta. Olorun ma se wa gege bi eye. Eye o le san ti o san ya re. Koda gba ko bo lo so le san eye. Ni ba so wi pe ti keun ti je. Ojogo o ponu lara baba bi lara mama to bi esaye. Ohun la ni eke ile mu wa bu. Ani e kawe ni wa e so dija agbo pe ti kawe. Ilẹ̀mu wàbú, àwọn yẹn kàwé ni wọ́n lọ bá dìjà ẹgbẹ̀rún alákọ̀wé tó tó bá ta wá. Rere nílé ayé, sèrere nílé ayé, sèrere nílé ayé, sèrere nílé ayé. Tí ló tán àbọ̀ tí bọ̀ gbogbo ẹ̀ lè sí yọ lára àwọn ọmọ. Olówó kówó jọ nítorí ọmọ. Ọlọ́lá kọ́lá jọ nítorí ọmọ. Olóòrùn kọ́ jọ nítorí ọmọ. Tálíkà sàlẹ̀mí tí ó ní kàkà ẹ̀mí náà ń gbìyànjú. Ọlọ́run ló ṣe wọ́n ní. Nígbínigbíní ká gbìyànjú sójú ọ̀nà Muhammadu. Àwọn afa wa ò ní raburu. Ẹlẹ́ afa wa ò ní jìyà. Àwa náà ti wọ́n kọ́ ká máa ní ra. Olúwa náà ò ní fi kan. Àwọn afa ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún gẹ̀. Ọ̀tún ìyọnu ọlọ́hun, àánú ọlọ́hun, àforíjì ọlọ́hun, ìfàyàbalẹ̀ ọlọ́hun. Ẹ̀yin afa ẹ fọ kàbalẹ̀ kẹsàn-án dùnú. Ìmọ̀ ẹlọ́hun ó dúró tẹ̀yìn òní ìbàjẹ́. Ọlọ́run bá fi kún fún àwọn afa. Bẹ́ẹ̀ bá kejì ọba dá ẹni sì ní ìbàjẹ́ wájú ọlọ́run. Bísímìlá ìràhmán ìràhìn. Kulhu Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad. Walam yakul lahu kufuwan ahad. Amin. Ọlọ́run má ṣàjà sọ dáadáa. Amin. Ọlọ́run kò ṣe àgbẹ̀lẹ́gbẹ̀lẹ́. Amin. Má jà ṣubú Ọlọ́run. Amin. Kílẹ̀ àwíjàre rẹ. Àkọlé wa sí wa ní ìnírọ̀lẹ́ yìí. Kílẹ̀ àwíjàre rẹ. Àmọ́ kí n tó lọ bẹ̀. Ká tó máa wá lọ. Àwọn afa China àti India. Àwọn méjèèjì ìbejì ọ̀ràn. Agbákànbejì. Ọlọ́run kọ́ kára kọ́ àlùbáríkà yìí. Amín. Òsibítà ti pàdé yín táwọn èèyàn ti pàdé yín tó wọn ní gbádùn yín. Bẹ́ẹ̀ni. Ẹ ń pa yín lẹ́rìn. Ẹ ní dẹkùn máa lọ. Amín. Amín. Àwọn ọ̀nẹ́fẹ̀ yẹn pa wá lẹ́kún. Amín. Afa wa gbẹ̀dẹ́dùn. Bẹ́ẹ̀ ti pè lẹ́ẹ̀kan pé kọ́ kíní kàmọ́nà tẹ̀lé ìbò ni ó ṣe. Ìjọkọ́ wa ni wọ́n fi wá sí tiẹ̀ sí. Múbùkìlì ń mà ni. Ẹ̀wọ́n bá tiẹ̀ mú mi díẹ̀ lójú àwọn ọmọ olókùjọ́ dàárọ̀ la. Ọlọ́run kọ́ kára kọ́ àlùbáríkà tiẹ̀ náà. Amín. Májọ̀ ọ̀rọ̀ rẹ̀ ó bàjẹ́. Amín. La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Kí la wíjàre rẹ? Anabi Muhammad ló wí bẹ́ẹ̀. Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ti mọ ẹlẹ́ni jẹ́ ìbọn tí yẹn sábà ń ṣe pé. Àmọ́ ní kọ́lọ́ wọn dákun. Kọ́ba ń lọ ẹnìkan mọ́lẹ̀ àti mú àtàrà ẹ̀kọ́ fi lọ́ọ̀lẹ̀. Ta lè tọ̀hún ẹni tí ìyá rẹ̀ bàbá rẹ̀ dàgbà sí lọ́wọ́. Tí ọ̀ wá tara àwọn òbí rẹ̀ sórí rẹ̀. Ọ̀ tara àwọn tó bí ọwọ́ àlìjẹ́nà. Anabi ni kọ́lọ́hún tó fi yàtí ọba fi jẹ́ lọ́dọ̀ tó wà ní báwọn fi mú ẹ̀ gbolè dáadáa. La ilaha illallah. Abawa ta ni mo kí n kú oríire púpọ̀. Ẹ sóríire gbọ́n.
gbogbo ayi lo si han si pe suri lara ya be ni ko da won aya tin mi ni won do ni won se wallahi won si njeri oro ta wa nso ni ba ti e ba yin gbe aba saru mi ma wole ahlan bikum mo baba ta ni mo bi yafi re ahlan wa sahlan ahe mo bi baba ta ni bi yafi re ebi pelu e lojo ye olohun kara ko albarika na amin a'udhu billahi minash shaitani rajim بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم كلا في دنسي ره بسم الله الرحمن الرحيم كلا في دنسي ره وبي نستعين رب زدني علما بابا ونا القرآن سورة النحل آية أيوكو كمو mokanla ole logorun akiramakum alkarim eyo mokanla ole logorun 111 aya kan la ki tori bi awayi le awan fa be ni aya si se wa si ni awan fa won so be baba jalla wa jama won daun irun yan wa joko la si wa si gogani ngba ba yan masalasi to ni o teku la ke la be wi eni o ba ti o sa ki lo wa wi fun o se ti ni a'udhu billahi minash shaitani rajim awazale ko zeyin da se wa se munani bismillahir rahmanir rahim awen wa se wa won tun bo wa bi nasta'inu rabb zidni ilma ka ka nabi baba e pe wa na wa ka sa se adua fun ya ka si gba senji kan mo lori ah ani e ma ma da ko senki rujo ko imo owo owo gangan yan wa bere senki ni Ami kullu nafsin tujadilu an nafsiha Allahu akbar wa tuwaffa kullu nafsin ma amilat wa hum la yuzlamun aya kan nani aya kan eyo na to biyan ba moro gbo afayi baba be yan ba je ti ma sa ba wo tafsiri dada na'am udhkur yawman rati ojo kan udhkur yawman ojo kan nani fa ta'ati either you like or not ofe oko yo de o sogun e abo sogun e yo de afa baba ojo le kiyama nbo o de bojo ne ba wa de ehn kullu nafsin tujadilu an nafsiha rati ojo ti enikun ni yo ese tenikan okay ama e da fun rara re o fun re yo si ma bara re ja afa baba o fun rara re yo si ma bara re ja dilu nafsin an nafsi a afa to ga akramakum allah o funre yo si ma bara re ja yo ma bara re ja ni jona anabi muhammad sallallahu alaihi wasallama leri aya yi oni wala tasalul khusumata khusumatu bin nas yawm al qiyamati hatta tahasoma ruhu li jasada which is ijate omo bara re janjona emi emi atara re emi me atara mi ni wo ma bara won ja emi ti atara re nafusi an nafusi a wo ma bara won ja ni jona ijo sele si won jona kini o wa du won afa baba emi o fejo ara sun olo la ilaha illallah ara na o fejo emi sun olorun a mejo wa ni gba funra won jo na afa to ga ara solo won ba yin eni o je bi o aten to je bi aten to je bi aten to jare aten to jare alquran wa ni tuwa fa fi kulli nafsin ma amilat tuwa fa fi kulli nafsin ma amilat afa yi akamakum allah bo nti kaliku gbagba yi esi oda yo gbesan e koda yo gbesan e won jare o won je bi o won gbesan mabo la tusilamuna shay'an aya mi lo mo bo
Akramakumullah. Ngba te se ma da si utira. Akramakumullah. Oh, afai. Akramakumullah. Yawman rati ojo to ipita ati bobadeu. Kullu nafsin tujadilu an nafsiha. Emi fun ara re ni o ma bara re ja. Baba wa tani. Ke se pe ni kan wa ke o se mi jo ngba ta nbele ya fe ja lohun rara. Emi ara ti ka. A mejeji ni wo face ara won jo na. O face ara won ni. Ni jo na. O je ri kiyam. Naam. Afa to ga. Ana sala won ma ba yin si. Wa hun la yuslamun. Olorun le mi o dajo fun won o. Yesu kale kule san ni sabosi. Kale kunu agbe san to gba yese. Kale bun Abbas radiyallahu ta'ala anhu. Olorun ko gun alalbarika ko kesi. Naam. Abdullah ma Abbasi. Kilo na wi. O wa dasi ni bi oro. Okan kan aya yi. Oni ma tasalu lkhusumatu bin nasi yawm alqiyamati. Hatta takhasama ruhu litasada. La ilaha illa Allah. Wa taqulu ruhu rabbi. Emi ko Olorun. Olorun. Arruhu minka. Emi wa emi emi. Mo wa latodo re. Latodo re mo ti wa. Anta khalaqtahu wa ladami. Lam yakul li adun abuti shubiha. Odami emi emi leni ti olowo ti gba nkan mu. Emi emi odami. Leni ti olowo ti gba nkan mu. Afai. Baba. Wa la rijlu amshi biha. Odami emi won lese ti ngeri. La ilaha illa Allah. Wa la aynun absuru biha. O afai o tun da mi leni ti o loju ti ngewo kan mo kan da o kan da o loju ti mo fi lewo ni rara ni wala udhunu asma biha o to fun mi leti ti ngegbo subhanallah kada wala akilu akilu bihi afai o fun mi la kai ti won fi da nkan ro abi ti won lo won lo polo si nkan subhanallah hatta jiitu fa dakhaltu La ilaha illallah Muhammad Rasulullah Titi Abai Okan ni kende ken se ko sara kini buruku body Emi emi ka de mo ko sara kini jaku jaku yi ti se body baba akramakumullah Abai akramakumullah mo ka de o si ju mi sara body sara kini buruku ti se body ti nbele Akramakum Allahu akbar kabira baba ti wi be adan olong so ra yan ko tujadilu an nafsin wa tuwafa kullu nafsin ma amilat wa hum la yuzlamun yawma ta'ati kullu nafsin tujadilu an nafsiha All right. Wa tuwafa kullu nafsin ma amilat wa hum la yuzlamu. Abai akramakumullah. O sa ju mi sara body fi asal jasad. O ju mi sara re. O lo lowo ti mi ba nkan je. O lo leti ti mi gbagbo ku gbo. O lo loju ti fi wo to da ni ti oda. O to lese ti mi rin lo bi oto ati bi ti oto. O lo lenu ti mi se baje. O lo lese ti mi rin lo bi ti oda. O lo labe ti mi se sina. O lo nla ka ti mi lu jibiti. Subhanallah. Subhanallah. Mo le pe pe o kai, mo si le pe o ma kai. Emi wa pe iwo Olorun o. Iwo Olorun. Olorun. Ya wa ke iwo Olorun. Fada aifu alayhi anwa al-adhabi. Fada aifu alayhi anwa al-adhabi. Tati kullu nafsin tujadilu an nafsiha. Abari ore mi. Wa tuwafa kullu nafsin ma amilat. Mo afa yi. Wa hum la yuzlamu. Ani wa lo mo. O lo lo ti mi se gbugbu aje onila kai, olopolo, oloju, oleti. Emi o ni gbugbu e. Ile ti ngo se baje, o lo ni. Fada ifali an wa ali azabi. Ani wa lo. Gbogbo ni ran ran ya ti ma be lo pa n fi je body. Subhanallah. Wa najini wa laimi. Je ni oku nbe ni o to wa ala re o. Ebe so ti e tan. Fa yakulu li jasadu. Ara na ba down. Ara na ba down. Ya rab. Olorun. Anta khalaqtani bi yadika. Wa lo da mi pelu wa re. Abi. Masha Allah.
fokuntu kalhabasa in wan be bi pako subhanallah in be bi gi gi ngba to demi tan lesa liyadun abutishu biha mo lowo lo to amako wulo subhanallah man ta fi se abai baba wala qada muasa biha qada mo lese amako se rin mo mo fe ti lo isa nbe nbe njo na subhanallah wala basaru afai oju nbe lo to amo absuru bi ko soju ti ko kulo ko sise subhanallah qara wala samu asmahu bihi a ri nkan fi gbo oke mbe bi gini subhanallah bi mo ti wa wa jeje minu o fojaa asa kasuja isamsi ni kini buruku mi ba bo sara mi lojiji e ma bi o gba wole njo na kini buruku mi ba bo sara mi lojiji ta ko mi nisi betin dara mi afai fi in to ko lisani emi dara mi to lenu mi to nsoro kai o dara mi tani to gbo nkan bi gini mo wa jeje mi o dara mi tani to ri yanwo afai wa bihi abusara aini emi dara mi tani moju mi to ri na lo to ri na subhanallah bi mo ba le mi ngo ri na nibo wa bi masati rijili emi dara mi tan emi un na ni firin lesse mi to ri wa bi isami ati uduni ogbo baba o dara mi tan ni mo to ngbo leti mi to wulo ni to ngbo allah ala al wasala yawma e ma wole taati kullu nafsin tujadilu an nafsiha alaju ibrahim ola teko wa to wa fa kullu nafsin ma amilat all right wa la yusilamu ola dara mi tan emi kini buruku yi o dara mi tan o lese mi to wulo loju mi to wulo leti mi to wulo lenu mi na to wulo ni to soro pelu o ni wo olohun be mi yi o ba dara mi gbogbo ti mo se ti o dara yi ni rise kai gbogbo ti mo se to da ni rise for that if ali yan wa al azabi o ni wo olohun o ni na na iya to ba nlagba ko ba fi je mi ba fi je won na ti ni ko wa le mi body wa la emi ara yi o la ilaha illallah emi ni ko da ya je subhanallah ke lo wi okunrin watati yawma yawma udhkuri yawma tati kullu nafsin ojo ti emi pelu body tujadilu an nafsi a fo ma bara won janjo na watu wa fa kullu nafsin ma amilat afai wa hum la yuzlamun qala abdullah ma basiwani fo yudrabu lahum mathalan olohun funa wa ma pejuwe ka wa ba won yawa le meji atemi atare duoba na ama yawa mo afoju kan be o wo mo ki idun ataro toro laparo lese won wo le dide adkhala bustanan ameji wono ogba kan afoju ataro ataro o wono ogba kan fi ithimarun awon esun bembe toda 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 falama la yubzir thamara afoju ni kori na reso subhanallah akramakumullah afa abai baba la yanaluha kori na bele ti o debe fanadele moke ejule ama aro to si ri na to reso o ri binaga o ku bi o ti dire ja aro wan kibosi afoju etini sumami ni sumado mi ni fa mili ni wa gbe mi je mi o gun o be n ba ti le gun o a kilu emi o ri eso je tai afai wa uti mu afa ogbo baba wa ti mu ka isi fun wona isi fun wona je won ni yalada je subhanallah oro ni fada na mi ni wu osuma osuma fa malahu ogbe afisan pa fojo loju ni eni eti olagba ogbe afai fa to ba mina tamarati oja ti oje o tun ja fa foju oje kai an meji won je oro na o ma bi awon mili awon ara ti body le re pe faala man yakunul adhab e meje da mi lohun atafoju ataro ataro to je so
awon mejeje lai gba isin lo de ni oni ta lo to si ya na meji ta ni o to si emi atara e dahun re o yeuma afa yi akramo kumali kari ni killer wi jari re taati kullu nafsin tujadilu an nafsiha qala ameje wa panuko le kana alehima ameje won afoju yi ataro yi ah olawo e won jiya eri won pe iya ni won eje won ya eri won pe aje pe qala alaykum jami' al adhab mhm ati we mi ati body ejo jiya lo eje gbirigidi ya wa tu wa fa kullu nafsin ma amilat ojo ti olohun o san afa yi tolohun o san mi ko kan lesson ma amilat ani kile evidence kila wi tade ti wa la yusilamuna olohun ni sabo si o ko sabo si njo na qala amirul mu'minin ali yu bin abi talib karama lahu wajhahu amin amin ali ni ajibutu liman shakka fillah mama sima fenitin dauti olohun en tori pe ori soju kora ko to fokari won dauti won tin se ti oda teni ko kama imuje imuje gbe baba lorun wo ani bo lo wa on dauti olohun pe so olohun si nbe o se ye meji leri e wa huwa yara khalqallahi amo ori tolohun da allah la ilaha illallah o si ri ara tolohun da ori kai wa ajibtu liman nasiya almauta oni mo to se mo fe n to gba pe kunbe gbe won o ku njo kan afayi baba wa huwa yara almauta amara won tolohun pa ora won tolohun pa subhanallah yo ma ro le mi bi gba to won ni ku rara wa ajibtu liman ankara nasiat alukhra afayi baba anything ta ko igbe dide pe won to tun wa da leyin baba ku tan allah wa huwa yara nasiat alula o si ri ona tolohun gba da wa gan lakoko subhanallah wa ajibtu li amiri dar al fanai woni mama sima feni ti oni bomi tin yi afi le ti otan yi allah wa tariki dar al baqa en wan gbe ile ti oni tan en gbe jule kai afai baba wa ajibtu lil mutakabbirin aha woni mama sima feni tin gbe raga tin gbe raga alle di kana bil amsin wa jifatan eno se gbe lana omi gbologbolo ni spam la sani afai wa yakunu gada ji fatan la ilaha illallah to para di okun bete lola baba nwe to ma fo di mu wa tu wa fa kullu nafsin ma amilat afai baba wa hum la yuslamuna mogbo wa hum la yuslamuna qala luqman li bunihi luqman so mo da ni umi ya bunayya la tu'akhir tauba aha ma lo tutu ba re lara innal mauta yati baghtatan insha Allah tori ko de logigi ni o wa qala lahu aidan koda kembe da kembe ya bunayya tuni ri oma mi wa mami innan nasa salasun aslasin innan nasa salasu aslasin eyan kokan afayi won ni mo ti duoyin nisin won ni meta bo pesi ase meta lemi na pesi yes kokan meta ni alright beni solusun lillah inu ara wa yi idakan be tolohun ni beni wa solusun li nafsihi idakan ara wa yi temi ti mo nini beni wa solusun li dudi idaketa awon kokoro won ni masha Allah fine kokoro ojo bo fine kokoro ojo bo ba sanra kokoro ojo bo ba sanra kokoro ojo bo ba waye to raye se kokoro ojo bo si jerin si aye won reti e beni kaka nabi confirm fa amma ma huwa lillah ore yi to je tolohun bi ara re foruhu emi tin be lara re lillah tolohun ni beni ta lo bo to re to fin lo si o yusad olohun bun wa lemi Olorun lore mi wa la ma wi lore ni baba Olorun afa yi baba sadu Olorun majariku oh majariku to yawo ni baba ri to yawo asi ri to pe ikuna mejeji bene kake nabi Olorun ba mi wa amma ma huwa li nafsihi iwo wa ni tara e to wa je ti egege to ni afa yi fa amaluhu ise to ba si bise re da laka ti eni bise re obada laka ti eni bo ba si lohun laka ti eni bo ba si lohun laka ti eni bo ba tun teyan se laka ti eni bo ba ba teyan je laka ti eni bo ba la niyan re somo lakeji re laka ti eni bo ba si la niyan koku kake nabi baba mo ba tun to mo lo mo se bi toju ri oka laka ti eni wo lo lo nke bo ba se ba je mo lo mo ki laka ti eni wo na lo ni nke ni kan ni bo gbe wa amma ma huwa lidudi ito je ti kokoro o wa je ti kokoro nbe fa ti simuhu
afa yi baba body re un na ni ti kokoro ton gbe ki to rin to tun yera wo un body ta n gbe ki un na ni ti kokoro ani ki evidence re kila wi jari kila wi jari e wa khalis afa yi baba li rabbil arshi fi ilaka ya fata all right laqad faza man lillahi dhal fi la akhlaso afa to ga ara so lawon ma ba yin si baba on tele mi emi ogbon kan mi an abi darda'i eja so ti ala ka ma lo le man akthara dhikra al maut qalla farhu wa qalla hasaduhu subhanallah enti ba ma ran ti ku lopolopo lopolopo gba won ba ni omo yo mo koni ma yo pupo afa yi baba ni won ba ni si ma pe gan malakeji ni won ba ni omo sekita allah baba ran ti pe ikun bo baba ran ti pe jo kan na ni ojo kan afa yi baba ojo kan won kede pe barika o ojo kan won kede pe pe lagbaja pe le oni wa khalis li rabbil arshi fa'ilaka ya fata laqad faza man lillahi idha li fa'ila akhlaso afai baba qala mutrifun inna asal mauta eri kuten wo qad afsada ala ahli an-na'imi na'imahu qad afsada ala ahli an-na'imi na'imahu afai baba ogba ni o wa le ola loni iku ni o pada wole ola kalu iku o pada wole ola yes ohun e debi kan ki nkan da iku iba nkan je ni eh ah awon ta neta ri mo eh iku lo wo iku ni awon kan ti wo laye ri ayi loni laye ta wa ni lo ri papa ji loni ta wa ni loni ta wa yi goal ni won be ni wa iso lowo olowo ko ni won awon lo ni fin je lo ni lana ala so se la won njo won ti wo won la won mo to gbe yin won be ni ama si be se awon mo to gbe yin won o tun won won o si ba won bele ti wo ri won julo bele ti won wa ju won lo awon ba won lo pelu jalaliya won so la mi kan tari lara awon tan fi ile mo ju pe ti baba na ni won lo lo be ni subhanallah wo ti ri mi se kun imi nja ko le kan o oh esa ja kalu ko mo tu si kun are gbo le afa ti nbele yan yan awon afa won si wahala lana fun lo ni emi ti e wa mo na ni njo ti wa lo awon alifa ti won fi ile san baba ba won won ba se won to won se won ju won wo ju won lo wa khalis li rabbil arshi fi ilaka ya fata bi won ati joko ya alifa won kan lo je alifa won kan lo je oro le fa won kan so to won ni so ba won ko ba won so ju won lo lai lai wa khalis li rabbil arshi fi ilaka ya fata o ti wa di ke ma bi wa si abi ma si dada kan bi kankan sele ni awon afa won awon yo ba si wa si o ma ru yan baba tohun kilode won ni da kan baba toni nta won na nsi ton awon baba ti yo exist yan tohun na won royin sa won toni o wa ri sese ni awon tohun na won je disi awon tohun na won wa royin wa khalis li rabbil arshi opolopo irin lori wo won wa fa won mole awon wa dabi adie leyin won wa dabi adie leyin won wa khalis li rabbil arshi la ilaha illa fi'ilaka ya fata eyin da ko le afa kan ba o ani ka lu tutu la be afa lagbaja o hara tan lorin o tobi lorin o wa ku omo re wa to omo re wa ba omo re wa ku omo re wa ju lo ati ri baba wa fa fi'ilaka ya fata afa yi baba mo ti rifu lo so be o inna azal mauta qad afsada ala ali an-na'imi na'imahu kai so ngbo baba fatilubu na'ima na'iman la mauta fihi kai gbogbo awon ta meje ko loni baba wa dera e ja le wa ti oni ku na mauta fihi oni ku idara ti oni ku ni ka le wa ewo ni oni ku nu dera akramakumullah e ja le wa ti oni ku emi wa le wo ni ori ta won tana wa ti oku ti o je won tan ta fi ran ti won do ni ese ti won o le wa kai o safaye si ese olorun faye ta won lori aye wa won subhanallah won wa si lo won o si lo won lo pele pele afai awa tana safaye am olorun gba ile ba o gba ye le ba won afai baba awa to ni aye la nwa a safaye wa gala nwa aye anwa ni o ba ti won wa aye o oni won bo ma lowo ngba to ni ba wa bo bo lori bo lo la o ti ri wa khalis li rabbil arshi awa tan bele nu ka bilari ki evidence wa o fe ilaka ya fata afa yi baba koko oro mi ti kan be tin won la mole e ja ta ko na mba la mole tan eyan gbelegbe te mo ro gbe ne o ba ntu lo ko si bi ti na nbe ilorin lajo wa ala koko naam en tin sari nu po ninu e kan naam o wa fese ko gbogbo
ketan o o wa subu sinu jalo naam tambulu wan jaje in wan jadu ko won bombe o ba tu ri ko yire pe kai eyin ojogbon e ma tu wa khalis li rabbil arshi ele keji orogun lasan orogun orogun lasan o le faje orogun beni mi je orogun ba bele o le kangun san sagun beni baba ti debi ogun yo para dogun beni baba para wa dogun atogun atogun o si toni la ni logun e ma tu kaluku wa khalis li rabbil arshi madalla fi'laka ya fata alright laqad fasa man lillahi idha li fi'la akhlaso aba toga ana salamu ma ba insha qala hatimul asammu e da ko je soro re ka wa da duo oni ta'ahad nafsaka bi salasin fi kamata fi ma yemere in kamata won di o fi memi re je ke mi ro da nkan meta mo e da ko je wi meta to isa a militar ngba to ba nse nkan kan o je koro ojo kankan oju enikan ko wa tu o wadhkurina dhurallahi ilayk allah ma rati koju olohun tu o allahu akbar gbogbo nto ba ntu o mi toju enikan o ti ka o baba kora boje dada kora boje kan yoku aba wa tani won da yin lohun eh awon lejo to de ko eh olohun lo se ti bi ti ma ri nu aba to ga ara salamu ba yin mo lawe ni wa si ti wa won wa si nbo mi kan mi wa yin wa si wa si ba o abojo wa si ni o gbo wa ta wa naju anaju ni awa ta wa naju ya ni ntale yi oje ayin wa si to nbo te ma gbo wa si lodo o ja wa ma wi ja e ja wi ti wa ai lo le ai kiri wa ra lo le fila a ma kiri lo ba je yun ni wa je wa ra kayo mo a kiri lo tori fula ni ese ru e wa khalis li rabbil arshi fi'laka ya fata alright laqad fasa man lillahi idha li fi'la akhlaso aba to ga eh ni ti agba ko ami ami aba iza abelita bo ba nsi sekan bo ba nsi sekan o je se re o je kan yoku o je si olohun o je se ta fi se lohun aha oju eni kankan wa ri o bo to kori na tora la ilayk allah lo le ma koju olohun to oluwa nwo e ara ti koju olohun ma to eyan ni ori o wo isata kan lauta to ba be soro to ba be soro kan jade baba oro fe tenu re jade naam o nso lowo ni abo ti so abo awa son so pe mo sonu ki wo fi ase o je nto da o je nti oda o je nti oda okay eh e ba won awa so aso nanu ibi ayi latira so ibi ko se nkan to gbe ibe ibi ko se yan gidi ko yan va the core samu allahi minka allah ma na ti eti olohun ti nbe lolu ti o si bi ti o ti gbo bo ba so kelekele olohun gbo bo ba so ki mo si so olohun gbo o we si gbagbe oro gbogbo nto olohun so npa kaluku leyin toju enikan kan o se ka o tete enikan o po na awon ti o mu o si olohun nko ma na ti ti olohun ko sonu lodo re kile afai to ba da ki ama kila wijare kila wijare re o ku kan eleketa tun fe ko fi mai mi re naam wa isa sakata bo ba dake bo ba dake to fo leran to won osun afai baba imi o ni da si o oni je ne ko ba lu ko je e ba daru e daru imi o ni so si o sin token mi o ti mo ke mi da soro ni ala fe ku o mo ke mi da mi sa wa ba ti mo sa pa mi da si oro kakiri kakiri wa won mi la ba ya baba gbogbo nto ba dake si o pe idake oni nkan o ba ibaje to ba dake si te ibaje o afai baba abi nto fe da to ke baba ti le so si yo ma da lo yo ma da lo o wa dake si kan wa di ibaje o wa gani ko kukuri mi o wa da kembe for the core rati ayma lohi fika memo lohun to mo pe iwo lo je kini yo baje to ba dali kama kile evidence re kila wijari enjo na kila wijari mi so kale bonu ba o ti da be o ti da be adu ala ko asin yayi o ti da be ni so kale mi qala al hasan al basri olohun ko kesi ko mo ala gbali kai abasan isri oni ya buna adam ama nabi adam ama nabi adam na haruka dayfuka tamam ko alejo ko alejo alejo to ba yin lo san yin o osan re la lejo re osan na la lejo to ba o fasini ilehi se dada si se dada si fa innaka tori pe iwo afai in ahsanta ilehi bo ba se dada si osan re ni irtahala bihamdika yoma lo yo lo lo to amoyo mo yin olo o gbeyin dojo ku ni allah afai baba wa in asaata ilehi bo ba saburu sa lejo to bo si osan re ni erita hala bidamika o ni ye o ni gbo won mo bu olorin gbogbo akabira wa le rin ja losan sa losan eni ti o si losan si o lale lai lai
ẹni tí ọwa lọ́sàn tí ọ̀lálẹ́ sí ọ̀lálẹ́ kìí ọmọ possible baba kí evidence rẹ kásọ̀kalẹ̀ bá nà kọ́lẹ̀ sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam yawi méjì sí ayakumọ kawa sadua kawa pẹlẹpẹlẹ gbowó lọwọ wọn wọn kò ti láwọn fún wa torí ọlọrun àbí ẹkọ almurata mun abdullahi kọlá kọlá rasulillah sallallahu alayhi wa sallam sata yawmi linnas afa li unnasi min ashabihi li unnasin min ashabihi alabi n ba wọn kan sọrọ nna wọn sábẹ rẹ sallallahu alayhi ọwa ni estahayu min allahi haqqal hayai etiju olohun ni titiju ti paapa etiju olohun ni tododo kọlu ya rasulullah awon sabe ba dan eh baba tani ton kare ko pe mo kunrin fa koko le da na ni awon sabe wa ni ire ojise olohun na awon sabe ni annabi inna lanaf'alu dhalik awa ke bi eleyun awa ati awa tiju olohun ati seyun kọ́lá léyìn tó dálẹ́kà lẹ́yà èyí ń ṣe ìtìjú ọlọ́run wọ́lákin mọ̀nìsítà àyà mìíràn lọ́yẹ̀ hakọ̀ lẹ́yà anábìlẹ̀ tó tìjú ọlọ́run ní tòdodo àfáàyí fọlìyà fásirà àsàwọ́mà wà á kálukọ́ sọ eré ẹ̀ àti gbogbo ń ta dìsẹ́rí láìláhà ìlọ́lá akírámà kọ́mọ́lá àti gbogbo ntá kọ tá so mọ àbá tó ga bàbá àrùnsá lọwọ báyìí amen wọn lè bá tiná wọn máa hawa anábìlẹ jẹ máa ti jọ ọlọrun ní tòdodo kọ sọ ikùn ẹ àti kílẹ bẹ kó bẹ sọ ikùn ẹ àti kílẹ kó bẹ kálí kó bẹrẹ léèrè bẹẹni bàbá làkùn ẹlòmísì iná ní ọjà dé mẹ iná ọjà jáde kíni bọmbù gidi àgbákò náà kése náà kékèké bá wáwù dọbù wáwù kájà sì jẹ kọ sẹsẹ mbẹ ọsá burú bẹ asijẹ ọsẹ daye ọrọ anabi naija asijẹ sọ ti gbọ báwọn nisin wọn jọ dààmú làákà yìí rẹ ẹwà gbọ nisin gbọmọ lànàbí ja asijẹ ìwọsán farabalẹ má gba àbọrọ lọlé àfáàyí ọmọ àdààmú ẹ àgbọpọ anabi jẹna tútù rí rárá wọn ṣe náà ni ó ṣe náà ni gbogbo tábà tí ń ṣe fún yàn tí yàn jẹun àṣejẹ náà ni. wà á kàlí sírò bílẹ̀ àríṣì fi ìlàkà yà á fẹ́tà lákòdì fásámi nílá ìdálífẹ́ ìlà àkàlásọ. ṣíṣe náà ni kódà ìwọ tó jẹran tó ń jẹ ìfúnpẹ́ egun aga nabi osu kegun to nse nle yin wo se na ni ko to je ko de ja tutu abi ogbo baba anabi osa je tutu abi funpa bororo ogbo mi ye eh mi na eja na ni o le pe funpa bororo e to ma fi gibo loju eja to loju gan o aba wa tani one down one down awon la bara po adigbele do olohun ah olohun jo mo rorun eja tutu anabi osa ni je tutu won sa se won sa se na ni sekeji wa ja se je nu now abi edakun anabi olohun ti o ja se je ko si ka anabi kan be kora ke se ma je tutu rara ko si ko si ari gbo won se je na ni won sa se je na ni beni naam afa yi baba akomo le kerim bire lere bire lere eja tutu lo je lo to asije si ni aseje ni a ma n to bo si to fi je owo iwa na wo wo finu tagu e finu tagu e ah o bele mi ti joko nisin o ti jodi de yan pari odide yan kini odide country n benku elomi eh country be ni subhanallah en yo jo bi nkan o so en ra leri geri geni die die ni wa njo se bi jasi se se abi o se die yo ti pe njo to re se ojo subhanallah njo to re ri subhanallah ojo isa njo ra nkanu njo ra nkanu subhanallah afa yi baba ni otoro mbejeji o se je na ni o se je na ni ojo na ni afa yi eni tale yi kale ko bere kilo won kilo ko da sikun kai awa bere ki kilo tori eje to je tori aye yi na se tori aye yi na ni ko sa da fun oje gbe re lo otan otan ko sa da fun oje gbe re lo je gbe re lo elomi wa je fa baba moto pato oloje na ni nlera ye e sa ba nto po ko sa ebi ko sa le dawo e sa ba nto ke mi o ma be ko sa le dawo ni kan ma na beni subhanallah se be ka le dawo ni kan ma na wo le da ma na ni atan lojo ko ni se ni kilo se mi o ma tayi fi ma pe nbe abi wow
joba jala bi ni awon ni ke lo ko je ta fi ma gbe nbe nabi wow awon sanu so ibele bayani olon je mere ogun ami ke lo ko je ta fi ma gbe nbe omo dada omo yin yayi alo mata ke lo ko je ta fi ma gbe nbe asi gasi lojo ko yi asi gasi no si ba de gasi ati bukhari omo musa ke lo ko je ta fi ma gbe nbe abi alaja birasaki adu agba ke lo ko je ta fi ma gbe nbe sanu seu na re ba mi sanu seu na mo ke lo ko je ta fi ma gbe nbe Mamma ofa kilo gbe je ta fi ma gbe nbe afon kiji gba kilo ko je ta fi ma gbe nbe ta fi ma emi agatu ti yin na kila gbe je kila gbe je elomi je so ko awon omalagbo le won bo wo ti ma wa ba ko mo won ma kilo fun ni gbe ma wa bi adua wa o e ba wa e si agba koko wa khalis li rabbil arshi fi'laka ya fata isere abai gbogbo njo ba evidence re lati kiyama ko lo sise re follow to the lord sise fi le kaya fata baba gentle suba je follow to the lord fi le kaya fata baba gentle la bi je follow to the lord fi le kaya fata baba ja fi wa si je afa je follow to the lord fi le kaya fata baba ja fa ko man ke je follow to the lord fi le kaya fata baba ja fa la se la tu je follow to the lord fi le kaya fata o fe je nu gbe nu jo tan be dai loni o fe je mo kadamu ni Obeja Khalifa. Obeja Sheu. Obeja Alobeje ni. Tijani Alobeje ni. Gbogbo to ba je nbe je follow to the Olorun. La kodi fasa. Man lillahi idhal fi'la akhlaso. Abayi, eni o ba sise je follow direct po mo ti o fa won kan kin kebo o lo jere waju Olorun. Wa laisa yusabu limari'u. Eni ko ni gbe sanse. Sahil li sunatin. Je so fun o ba se wahala ko eni ko ni gbe sanse. Sahil li sunatin. O se wahala follow mo se le mi se wahala ko mo ko ni jere. Sahil li sunatin. Bati se wa se le mo se wa sikuna mo ko ni jere. So hey, li sunatin. Abayi, bitas bati da to le mo je da suba ku mo ko ni jere. So hey, li sunatin. Kaka nabi, bi ko ni ri ati da to le mo je ko ni ri aku mo ko ni jere. So hey, li sunatin. Bitas jari ati da to le mo je ti jari aku mo ko ni jere. So hey, li sunatin. Bo kaka nabi, bi jara bi ti da to le mo je fi jara bi ku mo ko ni jere. So hey, li sunatin. Abo, ida uwa lil ijila ali abu a wa ase aso abayi to ye ke gbogbo to ma se igberaga ti mu igberaga ti mu to nse kilo ti se to wa bere igberaga to ba ja fi wa to afa in wa sin amo igberaga re igberaga yo ta o se ko mo le jere subhanallah ko si wa la nbe ma daru e bo ba gbone tesi ba ju be lo bi igberaga ba ti poju o je ko mo ni in te fi ma wa nu afa atani yes iteri ba yin ti poju eni kan igberaga me se e ti ro legbe be ni mo eni kan igberaga me se e gbadun ladugo abi ko ni to yin wow ele mi o mo ma ti sa bismillah ko mo ma ti lo igberaga si han o han ladugo ni gbogbo e lo hale tan lo ni se mi sama ni nbe ni bo ba bo be be ko wa o ba ite be mi mo ti mi po ni dola ta ni se iwo un na da won won fi kun ni to igba le pa won na ko to dola be ni abayi eh baba wal yadhkur al mauta en ti ma ti jolo nkan ma ran ti ku ko ma ran ti ku ni ba wal bila bo ba si ko darugo o pa da darugo e ki ere ohun jo lai kola be ni yo so kale ومن اراد الاخره ان تم بام فعل قيامه تو يقال قيامه ني رو كان تي ترك سينه الدنيا افو سو ايله افو سو ايله او افاي بابا فمن فعل ذلك ان ابو سنتا كاله يفولون فقد استحيا من الله حق الحياه انا محمد لو به eleyi lo tiju olohun tanyanyan lo tiju olohun tanyanyan allah akbar oh ogbon ti mo wi baba mo gbo yin ye eleyi lo se kini tiju olohun tanyanyan lo tiju olohun tanyanyan oseku sibi kan wa se gbogbo ta ba se ka se folohun ka se folohun wa laisa yanalul a usina fi alatin ise mi da ise mi da ise mi da ise fi alatin o pe usina fi alatin afai baba ise mi da wallahi o le rolohun Osinun fi alatin walakin yanalullahu atqwa fa akhaliso eni toro olohun laye to bo olohun pade pelu bo ti fe eni o ba fi bere olohun se ati mi mo fo olohun direct ma bo ita eta akhalasita li fi ala to ba pe iwo ti nwo to wo mi yakunu bi afa yi to ba pe o se re direct mi mo fo olohun yakun bi maqamuka so in fi samai muhassaso o si deni ti won create special aye kale fun ni sama allah akbar won create special aye kale fun sama ni allah akbar mabo ja so kale mado
amusukalimadi. Gbogbo ata meje ko loni, ana ti koja o. Ana ti lo. Mado amusukalimadi. Afa ana re ti lo. Shaida muadilan. Afa yi. Gbogbo gbogbo nto fa na se wona mo. Wona mo. Shaida muadilan. Wa aqabu yawmun alayka shahidu. Baba nko ati bo to bana, ati bo ta ti bana loni. Ati bota to bana na loni ta wa nbe yi fa in kunta bil amusiki tarafuta isa'atan baba se pe ana re to lu o ba lu pelu koda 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 oro ti oda lu fi so iwa ti oda lu fi irin ti oda lu fi irin ise ti oda lu fi si jamba lu fi si ise bu lu fi si fa badir baba se pe ofa na re saida ti oda fa badir bi ihsani wa anta hamidu tete funi se dada ko le bade ni eyin pada ma bo wala tubuki fadila sali ati ila gadin gbogbo awon irin to fe jo yi we so se erin won dola fadila sali ati ila gadin ise erin won we so dola faruba gadin jati wa anta fakidu ba ma nge odola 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 opolopo lana pada de ti won ni sinbe mo ida mali manaya tori pe iku akato atika waso dafat afa yi iku iku ta ofa bayi ba hami ma afa yi waso dafat lo ba bere bayi hami ma owa ni moye afa yi are kan se onjo ni abagbedi lori general hospital oba lalabia won ba ni koda ko eh oxygen nlo olorun ba to gbo ole akato aka waso dafat owa de wa se woni are kan se mi koda moye won ro pe n ba lo yin ba lo moye hami ma ka fa alam hami ma ka o para wa di pa wa gbo pe epele o kilode ore re ku nisi ami maka o wa ni iku ti wo ye o wa le ba ore re wa ku ami maka fa alam anna sataudu afa yi baba iku ti wo ro po ye loni wo na ko be ta mo tele ore re ni ore re ni ama iku to ye loni in para bo lola allah olorun ba ke mama ami olorun ba ge won ami olorun ba ke won ami baba wa tani ati gbogbo nti ya bi la to ki dele afa wa tani ati gbogbo nti mama bi la to ki dele olorun ni fiyin le fun yaji amen olorun ni feyin mama bu yin amen olorun wa fa lodo lo amen e da ku musa ta lo ni sara lodo ti o mo pe gba olorun o ke mama awon eyan ni e da ke no ba ni ni o eyan ba ni sara lo pe olorun o ke mama elomi tun wa ni ama ko le fowo le bi oku oloku ah ah ni aye oni ya ani yoni ya to ngo mari ni to e ba je ni ti ma sanu yoni ya bi se mo wa na agba kaka nabi baba emi ni mo bi iwa laye emi ni mo bi bo me ni ba dara a bi se yara ni emi ni mo bi ojo ti lo omo mi ko wa laye mi o se ko si sara ka ma lo wa je je omo mi ko wa laye mi o mari olori ku wa ma ta e se ku ina ni o ma te fa bo omo mi o ma te mo ti omo ma jagiri jaga Oma ya da wa la te ko oma le te ba oma gbe wiri oma tin da le ru oma tin da lu ru oma re de re de oma jagba jagba oma kan kan oma mi ko olori bu oma ta e je ko oba mi ko o da na iya mi ni wallahi ohun lo bi bi iya da da iya mi ni wallahi ara china ayoba nabi dada ma sallallahu alaihi wasallam eje ayoba nabi dada nabi sallallahu alaihi wasallam baba wa mufasiru fu gogo ogun ara state lapapo adalawa yatahu latenu baba wa laji agba wala lo maje ma pada zibu amen adi abdu wa ubi kilo wi